kú dédé wòye ẹ̀wọ̀n aráalé ìròyìn Ramadan láti iléeṣẹ́ Remo tẹlifíṣọ̀nù Adéjọkẹ́ Adébáyọ̀rí oníròyìn ẹ tẹ́tí lẹ́kẹ̀ gbọ́ dédé kókó rẹ̀ wà nínú ìròyìn. Honourable Jade ti gbé ẹ̀kọ́ Ramadan kẹrin kalẹ̀ lórí àkọ́rí sọ̀rọ̀. Àwọn olùpèsè ohun rí àwọn ará ìlú Milo àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ retí Fariga Natari owó iná rí wọn gbé owó lé Goboile. Iléeṣẹ́ Source Safety Corps ti fi ọwọ́ Sikun Ofin mú ẹlẹ́wọ̀n kan tẹ́lẹ̀ rírè lájí air condition gbé. Orúkọ ẹgbẹ́ Agbabolu ti Nàìjíríà ti jáde gẹ́gẹ́ bí Ogbon nínú ìwé àkọsílẹ̀ ti Agbaye. Ẹ jẹ́ ká dókè náà. Ẹ káàbọ̀ padà ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Honourable Damilare ti gbé ẹ̀kọ́ Ramadan ẹlẹ́ẹ̀kẹrin kalẹ̀ rí àkọlé rẹ̀ mi jẹ́ sùúrù. Iléeṣẹ́ Damilare Foundation DNB tẹ́pẹ̀pẹ̀ ètò Ramadan ẹlẹ́ẹ̀kẹrin ní ọjọ́ ajé ọjọ́ kìíní oṣù kẹrin ọdún 2024. Rèé àfojúsùn lórí àkọlé sùúrù rèé mú kí àwọn ènìyàn jàǹkànjàǹkàn wà ní ìkàlẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ eré wáyé ní ààfin ọba lẹ́gùṣẹ́ ti ìlú péjú ní Ofin ní ìlú Ṣàgámù. Rèé fi gbàgbọ́ hàn nínú àwọn dédé ẹ̀sìn ẹ̀kọ́ ọ̀fẹ́ pápá rí wọn fún àwọn ènìyàn níbẹ̀. Rèé jẹ́ kí ìfẹ́ wà ní àárín àwùjọ. Ọmọọba Damilare jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ìgbìmọ̀ ilé aṣòfin Rèmí ṣojú constituency 1 àti alága lórí ìṣúná owó ti aráàlú àti ìgbógun ti ìwà ìbàjẹ́. Alhaji Mikaeli Adesanya alátúnṣe rèé gba oyè ìjìnlẹ̀ nínú ẹ̀kọ́ Islam rèé ṣe ìdánilẹ́kọ̀ọ́ rí àwọn ènìyàn níbẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ dá lórí ìdírí ènìyàn ṣe gbọ́dọ̀ ní sùúrù pàápàá lórí dédé ìpèníjà rèé lédè bá ọmọ ènìyàn. Ó tún dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ DNB Foundation fún ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì ni wọ́n gbé kalẹ̀. Àwọn ilé iṣẹ́ rẹ̀ mi pèsè ohun rí ará ìlú Milo àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ rẹ̀ ti ké gbàjarè látàrí owó gọbọi ni wọ́n fi kún owó iná. Àwọn ilé iṣẹ́ rẹ̀ mi pèsè ohun rí àwọn ará ìlú Milo àti ẹgbẹ́ òṣìṣẹ́ ti ké sí ìjọba àpapọ̀ láti má yọ ọwọ́ wọn kúrò ní ìrànwọ́ lórí owó iná. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ṣọ̀fọ̀ kí wọ́n má yọ ọwọ́ wọn kúrò lórí àwọn iléeṣẹ́ rẹ̀ Milo iná fún wákàtí 22 gẹ́gẹ́ bí wọ́n ti kéde síwájú. Wọ́n ṣọ̀fọ̀ kí wọ́n bá lè yọ ọwọ́ wọn kúrò ìwé lè jẹ́ kí àwọn iléeṣẹ́ náà kó gbà wọlé àti fọ́ kí owó ọjà tún légùn òkè gọbọi. Àrísọ̀fọ̀ wọn ti yọ ọwọ́ ràn wọn kúrò ní wọ́n mi ṣe àwọn band A category rẹ̀ Milo iná fún wákàtí 22. Wọ́n rọ̀ ìjọba àpapọ̀ láti tún èrò wọn pa. Iléeṣẹ́ Source Safety Corps ti fi ọwọ́ Sikun Ofin mú ẹlẹ́wọ̀n kan tẹ́lẹ̀ rí lọ́jí air conditioner gbé. Iléeṣẹ́ ti Ogun State Community and Safety Corps kéde sọ́fọ̀ àwọn ti fi ọwọ́ Sikun Ofin mú ọ̀gbẹ́ni Kale Tangodu rèé jẹ́ ẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ rí nípa bó tún ṣe lọ jí ẹ̀rọ afàtẹ́gùn air conditioner gbé ní ojú òre ní Sango ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀gágun iléeṣẹ́ náà Sọjí Gánsálò sọ̀rọ̀ yìí ní ọ́fíìsì Director of Information and Public Relations. Ọ̀gágun Gánsálò sọ́fọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wọn rèé mi yí àdúgbò ká rèé kẹ́fín ọ̀gbẹ́ni Kale níbi rò tí mi jí àwọn ẹ̀rọ náà ní àárọ̀ ọjọ́rú rò kẹ́dẹ̀ ti jẹ́wọ́ sọ́fọ́ ẹ̀ṣẹ̀ náà. Orúkọ ẹgbẹ́ Agbabolu ti Nàìjíríà ti jáde gẹ́gẹ́ bí Ogbon ní àkọsílẹ̀ dédé Agbaye. Ẹgbẹ́ Agbabolu ti Nàìjíríà Super Eagles ti wà ní ipò Ogbon ní àgbéléwọ̀n rí wọ́n ṣe rí dédé ẹgbẹ́ Agbabolu Agbaye rí wọ́n ti jábọ́ ní ìpele méjì kúrò nínú ipò 18 rí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde àwọn ipò náà
láti ọ̀dọ̀ Federation of International Football Association ní ọjọ́ Àlàmísì ṣe àfihàn àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ti ọdún 2023 CAF African Cup of Nations Côte d'Ivoire àti bí wọ́n ṣe jáwé olúborí ní àìméje nínú ìdíje ti AFCON ti Egypt. Wọ́n tún gba bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́jọrẹ̀ méjì lẹ́yìn ìdíje AFCON. Àwọn agbábọ́ọ̀lù Guinea ti ní 2-1 bí wọ́n sì fi da ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ghana bolẹ̀ níbi Mali ti nà wọ́n ní 2-0. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Eagles jẹ́ ìkẹta ní African football ṣùgbọ́n wọ́n wà lẹ́yìn Atlas Lions of Morocco àti Teranga Lions of Senegal. Ìròyìn náà ní júwà ìlọ ẹ̀ tó pàdé mọ́mọ́wé Adéjọkẹ́ Adébáyọ̀ ní ọ̀sẹ̀ rẹ̀ ń bọ̀ nígbà rí má tún máa mú ìròyìn rẹ̀ tó dúdú ìwà ìwásí etí ìgbọ̀ ọ̀hún ẹ̀hún. Ẹ ti lówó ẹ̀ ní lórí ẹ̀rọ alátagbà ẹni lórí Facebook, Twitter, Instagram àti X @officialremotv. Bákan náà rẹ̀ tún lè pàdé lórí ìkànnì ẹni lórí www.remotv.com.ng. Ire o.